ẹ bá mi share fídíò yìí kó dé ọ̀dọ̀ kábíyèsí ikú bàbá yèyé aláàfin ti ìlú Ọ̀yọ́, Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn, Ṣọ̀ún ti ìlú Ògbómọ̀ṣọ́ àti gbogbo àwọn ọba aládé aládé nílẹ̀ Yorùbá. Mo fẹ́ kí wọ́n kẹ́kọ̀ọ́ lára ìtàn ọba Ṣàngódèjì Àtàndá èmi làgbà wọn, kí wọ́n lè bá mọ ìdí tó ṣe yẹ kí wọ́n fi òpin sí ìjà èmi jù ọ́ ìwọ ojú mi eléyìí tó ti ń wáyé tipẹ́tipẹ́ láàrin wọn. Báwo ni ìtàn yẹn ti ṣẹlẹ̀? Ọba ńlá tí ń gbàdọ̀bálẹ̀ ọba, òun ni Ṣàngódèjì Àtàndá. Nígbà tí kò tíì sí ọ̀làjú, tí kò dẹ̀ tíì sí ìjọba àwa ara wa, ọba tí ń dádé bíi Ṣàngódèjì Àtàndá wọ́n sọ wọ́n. Baálẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ọba nígbà náà. Kódà ń bẹ́nu àwọn baálẹ̀ yìí tó jẹ́ pé Ṣàngódèjì Àtàndá òun ló fi wọ́n jẹ, tí wọ́n dẹ̀ máa ń mú ìsákọ́lẹ̀ wá fún un. Ṣùgbọ́n bó bá ṣe wúlúwa, òun ní máa ń sọlá. Bọ́lọ́run bá sì ṣe ní nǹkan ó rí, òun ló ṣe máa rí. Ìjọba àwa ara wa ó fún ọ̀pọ̀lọpọ̀ baálẹ̀ ní àǹfààní láti di ọba. Nígbà tí wọ́n dọba tán, wọ́n bá bẹ̀rẹ̀ sí ń ṣègbéraga sí Àtàndá. Kódà a rí inú wọn tó ní àwọn àtàtàndá ni làwọn jọ jẹ́gbẹ́. Kódà a tún rí inú wọn tó ní òun ju Àtàndá lọ. Kí ló dẹ̀ fa ohun tí àwọn baálẹ̀ tí Ọlọ́run padà sọdọba ṣùgbọ́n tí wọn ò mọ̀ wọn ara wọn, tí wọ́n sì ń ṣe ìgbéraga sí ọba Àtàndá? Òun náà ni wípé púpọ̀ nínú wọn ni ìlú wọn ti padà tóbi ju ìlú ọba Àtàndá lọ. Ó ń bẹ nínú wọn tó ní more local government, more federal and state lawmakers ju ìlú àwọn ọba Àtàndá lọ. Àwọn ọmọ ìlú wọn wọ́n tètè rọ́wọ́ mú nínú ìjọba àwa ara wa. Gbogbo eléyìí ló fa nǹkan tí wọ́n sì ń ṣe ìgbéraga sí ọba Àtàndá. Nígbà tó di ọjọ́ kan, òun ni ọba Àtàndá bá bínú. Ó ní tí ò bá kí ń ṣe òjò tọ́rọ̀ tó kó ẹyẹlé papọ̀ mádìyẹ, tí ò bá kí ń ṣe ìjọba àwa ara wa tó sọ gbogbo àwọn baálẹ̀ tí wọ́n rò wọ́n fi di ọba ọ̀sán gangan. Ó níta nínú bàbá wọn tó jẹ́ gbéná wojú àwọn baba ńlá bàbá òun. Ọba Àtàndá fẹ́ fi hàn aráyé wípé òun kì í sí ẹgbẹ́ àwọn ọba kéékèèké tó ń rò wọ́n fín. Ọba pa ìtàn eléyìí tó fi hàn pé lódodo kì í ṣẹgbẹ́ wọn. Ìgbà táwọn ọba yìí tí wọ́n gbọ́ ìtàn tí ọba Àtàndá pa, àwọn náà bá pa ìtàn tiwọn. Wọ́n dorí ìtàn kodò. Wọ́n ṣàfẹ́ fi hàn aráyé wípé ẹgbẹ́ òun làwọn àtọba Àtàndá. Bàbá kan wá ń bẹ ní ìlú kan. Wọ́n ń pe orúkọ bàbá yìí ní Akọni bí a ṣe ń ronú. Bàbá yìí ló wá lọ sí ọ̀dọ̀ ọba Àtàndá. Ó lọ pàrọwà fún un. Ó ní kábíyèsí, ẹ gbà fọ́lọ́ náà ni. Bọ́ bá ṣe wolúwa ọba, òun ló ṣe máa ń ṣọlá. Bọ́lọ̀ bá dẹ̀ ṣe ní nǹkan ó rí, òun náà ló ṣe máa rí. Àwọn ọba tí wọ́n múnú bí yín, wọ́n lè jẹ́ baálẹ̀ lánàá, ṣùgbọ́n Ọlọ́run ti sọ wọ́n di ọba lénìí. Púpọ̀ nínú wọn inú ìlú wọn ti tóbi, tí wọ́n dẹ̀ ti lààmìlaka. Ẹ tí jọ ń jókòó sórí àga kan náà, kábíyèsí, ẹ gbà fọ́lọ́ náà ni. Tẹ́ ẹ bá lẹ́ẹ̀mọ́ bá wọn jà lọ, ayé ò rí yín bí aláṣejù. Wọn dẹ̀ ní mọ̀ wípé àwọn ni wọn ò fẹ́ fún yín lẹ́tọ̀ọ́ yín. Bàbá Akọni bí a ṣe ń ronú, ó wá sọ fún ọba Àtàndá wípé ìgbà ò lọ bí òréré, ayé ò tọ́ lọ bí ọ̀pá àbọn. Ìgbà tó fẹ́ parí ọ̀rọ̀ rẹ̀, ó wá fi Britain àti Amẹ́ríkà ó fi ṣe àpèjúwe fún ọba Àtàndá. Ó ní kábíyèsí, ṣèbẹ́yìn náà mọ̀ wípé Britain ti fi ìgbà kan jẹ́ ọ̀gá fún Amẹ́ríkà rí, ṣùgbọ́n lọ́jọ́ tòní ń kọ́, Ọlọ́run ọba àlékè ọlá ó ti padà gbé ìjẹ́ olórí fún Amẹ́ríkà. Amẹ́ríkà ti padà wá di ọ̀gá Britain. Ó ní wọ́n bá ṣe wolúwa, òun ló sì máa ń sọlá. Ó ní kábíyèsí, kàkà tí ẹ fi máa jà sí ìwọ jù mí, èmi ò jù ọ́, kí ló dé tẹ́ ẹ ṣe focus lórí bí ìlọsíwájú àti ìdàgbàsókè bó ṣe máa bá ìlú yín? Eléyìí ni ọ̀rọ̀ tí bàbá Akọni bí a ṣe ń ronú tó bá ọba Àtàndá sọ. Bàbá Akọni bí a ṣe ń ronú, ó tún lọ pàrọwà fún àwọn ọba tí wọ́n máa ń rí ọba Àtàndá fín. Ó ní kí náà fẹ́ k'Ọlọ́run tún ṣe fún wọn.
ọlọ́run ti mú wọn kúrò ní ipò baálẹ̀, ọlọ́run ti sọ wọ́n dọba. Àwọn àti ọba Àtàndá wọ́n ti jọ ń jókòó sí orí àga kan náà. Ó ní kí wọ́n á lóde tí wọ́n ṣe lè gbà fún ọba Àtàndá kó máa jẹ́ olórí fún gbogbo wọn. After all, ayé ti lajú. Ọba Àtàndá ò lè sọ fún wọn kí wọ́n má lo oko, bẹ́ẹ̀ ni kò lè sọ fún wọn kí wọ́n má lo odò, kò sì lè sọ fún wọn pé kí wọ́n kọ́kọ́ wá máa gbàṣẹ lọ́wọ́ òun kí wọ́n tó jáde, bẹ́ẹ̀ ni kò sì lè ní kí wọ́n máa mú ìsákọ́lẹ̀ wá fóun. Ó nígbà tí wọ́n mọ̀ bẹ́ẹ̀ kí wọ́n á lóde tí wọ́n ṣe lè gbà fọ́ba Àtàndá kó máa jẹ́ olórí fún gbogbo wọn. Ó ní ṣe báwọn Yorùbá náà ni wọ́n sọ wípé àìfàgbàfẹ́ nìkan ni ó jẹ́ káyé gùn. Ó rọ̀ wọ́n, ó ní kí wọ́n gbà fọ́ba Àtàndá káyé lè bá gùn, kí àlàáfíà sì lè bá jọba láàrin àwọn ọmọ Yorùbá. Kábíyèsí ikú bàbá yèyé ọba Abímbọ́lá Abdulhakeem Ọ̀wọ́adé Ẹlẹ́wùẹ̀tù Aláàfin Ọ̀yọ́. Mo fẹ́ kẹ́ ẹ bá mi ronú sí àrọwà tí bàbá kọ́ni bí wọ́n ṣe ń ronú tọ́pa fún ọba Ṣàngódèjì Àtàndá èmi làgbà wọn nígbà táwọn ọba tí ò tó tí wọ́n ń yájú sí i. Kò rújú rárá wípé Aláàfin lólórí ọba ilẹ̀ Yorùbá, bẹ́ẹ̀ sì ni Aláàfin ò ṣe é rí fín. Ṣùgbọ́n kábíyèsí, ẹ̀yin àgbàlagbà náà lẹ pa òwe ẹni wípé níbi tí àgbàlagbà bá wà níbẹ̀ náà ni ọmọ kéékèèké á bá. Àwọn ọba bíi Ṣọ̀ún ti ìlú Ògbómọ̀ṣọ́, Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, wọn kì í ṣe ọba kékeré mọ́, àwọn náà ti di ọba ńlá, bẹ́ẹ̀ sì ni ìlú wọn ti tóbi. Ó ti di kí ajá máa sábẹ́ ẹkùn, kẹ́kùn náà máa sábà ajá. Mo fẹ́ kẹ́ ẹ máa bá mi fi maturity àti ìfẹ́ bá gbogbo àwọn ọba lò. Ọba tó bá gbà fún yín wípé ẹ̀yin lọ̀gá òun, ẹ fà á mọ́ra. Èyí tí ọba gbà wípé ẹ̀yin lọ̀gá òun, kábíyèsí, ẹ tún fà á mọ́ra kí àlàáfíà kó lè bá jọba ní ilẹ̀ Yorùbá, kí ilẹ̀ Yorùbá lè bá nílọ síwájú. Mo wá fẹ́ kẹ́ ẹ focus lórí bí ìdàgbàsókè bó ṣe máa dé bálú Ọ̀yọ́ gẹ́gẹ́ bí àmọ̀ràn eléyìí tí bàbá kọ́ni bí wọ́n ṣe ń ronú tó fún ọba Ṣàngódèjì Àtàndá èmi làgbà wọn. Ẹ̀yin ọba tẹ́yin náà mọ̀ wípé Aláàfin Ọ̀yọ́ jù yín lọ, ṣùgbọ́n tẹ́ ń bá wọn forí gbárí, tẹ́ ń bá wọn ta kàngbọ̀n, tẹ́ nígbàgbọ́ wípé ipò kan náà lẹ́yìn àti Aláàfin Ọ̀yọ́ jọ wà lónìí. Ẹ̀yin náà kẹ́kọ̀ọ́ nínú ọ̀rọ̀ tí bàbá kọ́ni bí wọ́n ṣe ń ronú eléyìí tó sọ fún àwọn ọba tí wọ́n ń bá ọba Ṣàngódèjì Àtàndá èmi làgbà wọn tí wọ́n bá ta kàngbọ̀n. Yorùbá ní àìfàgbàfẹ́ nìkan ni ó jẹ́ káyé ogún. Tẹ́ ẹ bá mọ̀ wípé Aláàfin Ọ̀yọ́ jù yín lọ, ẹ má wulẹ̀ pàtàkì tàn, ẹ má wulẹ̀ dórí ìtàn kodò, ẹ gbà f'Aláàfin kí ilẹ̀ Yorùbá kó lè bá àrójú. Ọlọ́run ọba kò ní da ilẹ̀ Yorùbá rú, Ọlọ́run ọba wọn bá kọ́ gbogbo yín mọ̀ ṣe. Ọlọ́run fi ìfẹ́ tó nípọn sí àárín gbogbo ẹ̀yin ọba nílẹ̀ Yorùbá. La hawla wala quwwata illa billah. Subhanaka Allahumma wa bihamdik. Ashhadu an la ilaha illa ant. Astaghfiruka wa atubu ilaik.